ṣé kí la ó jẹ nìkan nìṣòro tí o ní. Ṣàròyé ó mọ níwọ̀n tó bá rí bẹ́ẹ̀. Rántí àwọn tó ń sanwó ẹ̀mí lọ́sibítù, sanwó omi, sanwó ẹ̀jẹ̀ kó o lè mọ dúpẹ́ f'Ọlọ́run ọba. Wọ́n lẹ́dàá tó bá mọ núrò yóò mọ bá a ti dúpẹ́. Bẹ́ẹ̀ ni kí la ó jẹ lóòótọ́ Yorùbá ló ní òun làgbà kí la ó jẹ. Ṣùgbọ́n ṣàròyé mọ níwọ̀n. Ọlọ́run ọba tó dẹ́ni ní bùnbùn ó ti mọ tí ó ti bọ̀. Ọba alára sì lọ́lọ́run mi. Ó sùn lébi lónìí kò ní kó jí sébi lọ́la o. Ìṣẹ́jú àáyá báyìí náà lọ̀rọ̀ ẹ̀dá mọ́ yí padà. Ọlọ́run ọba yóò sì fọ̀rọ̀ rẹ̀ ṣe ìyanu. Yorùbá nígbà gbọ́n bá ti débi ó débi tí ó yọnu. Rántí ọ̀rọ̀ mi jò ní. Mo ní má sáré, má kánjú, ṣùgbọ́n má dúró. Bẹ́ẹ̀ ni àdúrà ń gbà ní tòótọ́, ṣùgbọ́n àdúrà nìkan kọ́ o. Má fi iṣẹ́ rẹ lẹ̀ gbàgbé àdúrà lọ. Olúkúlùkù ohun gbogbo ni àkókò wà fún ìwé mímọ́ wí. Tẹpá mọ́ṣẹ́, kíyèsára, má ṣọ̀lẹ, yóò sì dára fún ọ. Tó bá ti jẹ́ pé kí là á jẹ kí là á mu náà ni ìwọ rí bí ìṣòro, mọ rántí àwọn kan sanwó ẹ̀mí, sanwó omi, sanwó ẹ̀jẹ̀ lọ́sibítù. Síbẹ̀ ara wọn ò dá. Ó sàn jù wọ́n lọ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé kò fa àìsàn kan fún ọ. Bí bẹ́ẹ̀ kọ́, òun gan-an náà ń pè ní túláàsì. Ire o. Please subscribe.